Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Oya Ejeyaki, Malian Chef, Mr. Olowo Oshibi. Malian Chef, Olowo Oshibi, Mr. Bello Oluwasegun, òkú ọdún o. Oya àpáta dé àpáta ewì dé. Ewì kódókódó kẹ̀ǹgódó ewì ni wọ́n fi dodo òníké. Torí mo fẹ́ máa kí olóríire ẹ̀dẹ́ ènìyàn. Ìbà lọ́wọ́ Olúṣẹ́gun Àjàṣẹ́gun Ọlọ́run ọba tó wá ṣẹ́gun títí tí ó wá ṣẹ́gun kò rí ṣẹ́gun. Ó wá ṣẹ́gun dójú ogun. Ó rí ọ̀pọ̀ ogun tó dojú kojú ṣẹ́gun. Ó mú ṣẹ́gun látojú ogun wá sílé. Ó padà lọ sójú ogun láti jagun ṣẹ́gun gbogbo ogun tó dojú kojú ṣẹ́gun. Tí ṣẹ́gun ti ń jà láti bí 20 ọdún tipa ṣẹ́gun ò ká. Ó wá bá ṣẹ́gun palẹ̀ ogun mọ́ ìyẹn gbogbo ogun tó dojú kojú ṣẹ́gun. Àdìgún alápò ìrẹsì wọlé mí kí. Ọmọ Bello ogún ọdún. Mr. Olúwaṣẹ́gun máa wọlé máa rọra Mr. Musa. Malian Chef, okú ọdún okú yèdùn o. Ìròyìn rẹ̀ tó mi létí wọ́n ní ìlérí tó bá ṣe òkì ń yẹ̀. Wọ́n ní onílárí oníwà tútù bí àdàbà. Ìbàjẹ́ kóbìnrin lèmi jẹ́ ni. Ìwọ gan ni mbà fẹ́. Torí wọ́n ní ìwà pẹ̀lẹ́ rẹ̀ ò láfiwé. Wọ́n ní bó o ti kólílé mọ́ra ló ń kàlejò mọ́ra. Mùsùlùmí òdodo ni ìwọ tún jẹ́. Ìwọ ni bàbá Sọ̀fíà, ìwọ ni bàbá Àmírà. Ìwọ ni àní ìwọ ni. Ìwọ náà ni olówó orí òyìnbó oníráì. Òyìnbó onírẹsì lèmi ń wí. Àbíkẹ́ tèmi tọ́pẹ́. Ọlọ́jọ́ ìbí òní tìyẹ́ ti tọ́pẹ́. Torí Àbíkẹ́ àdè aya rẹ ló ní máa kéwì fún ọ. Àtúnjẹ fọ́kọ̀ má lójú kókókó. Kò tọrọ gbọ́ pé bí polólùfẹ́ rẹ̀ tó fẹ́ sílé. Àbíkẹ́ á ní baálé mi kí ló ń tẹ́ fẹ́ jẹ́ olóríire ìyàwó tó ń tọ́jú ilé tó ń tọ́jú ọkọ tó ń ṣèké àwọn ọmọ. Òyìnbó onírẹsì ó yá ń lọkọ rẹ tó ní kí n bá ọ dé. Ọlọ́jọ́ ó yá làwọn bàbá tó bí ọlọ́mọ èmi móríkì lẹ́yìn ó yá jẹ́ á lọ. Ìwọ lọmọ ọlọ́wọ̀ ọmọdé ọlọ́wọ̀ ọmọdé àìjẹrẹ dún. Ìwọ lọmọ lọ́jà mẹ́ta yọ̀ ọ́ náà lóòjọ́. Wọ́n náà rí iṣẹ́ wọ́n náà rí gidi wọ́n wá náà wà táṣẹ kẹta. Ìwọ lọmọ lọ́dún gbogbo tí aláyà bí bàbá làbá bẹ́ẹ̀ ni kò tó lọ gbọ́kàn débìlà àbí kán wé gèlè. Ńlẹ́ o ọmọ ọlọ́wọ̀ ìwọ lè mí kí. Àwọn àdàtọ̀ ọ̀wọ̀ wọ́n tò lọ́wọ́ ọ̀wọ́ wọ́n wá aṣọ ọ̀wọ̀ wọ́n mú ọwọ́ lọ́wọ́ wọ́n tò lọ́wọ́ ọ̀wọ́ lọ sáàfin ọlọ́wọ̀ láti gbá ìlú ọ̀wọ̀ mọ́ tónítóní. Ọ̀wọ̀ ìwòrò ọ̀wọ̀ ìmàjẹ̀ ọlọ́wọ̀ mọ́dẹ àìjẹrin ẹdún rọmọ ọlọ́wọ̀ ẹdún bọ̀nà fọmọ ọlọ́wọ̀ ẹdún rọmọ ọlọ́wọ̀ ẹdún borí ìkìlọ̀ ẹdún rọmọ ọlọ́wọ̀ ẹdún sọmọ ọlọ́wọ̀ lóore kébí oore tẹ́dún sọmọ ọlọ́wọ̀ bí ó jẹ́ kọ́mọ ọlọ́wọ̀ ó jẹrin ẹdún dòní olónìí mo rántí dáadáa. Ọlọ́jọ́ ìbí ìwọ ti dẹni ọ̀wọ̀ ní tìyẹ torí ọ̀wọ̀ kókó la fi wọ́gi ọ̀wọ̀ àlàfúnfúndò la fi wòrìṣà òkè kí tonílé tàlejò kan máa fọwọ́ tiẹ̀ wọ̀ ọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba òní ṣiná dá òní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Ó sọdún èyí wàá ṣèmí ìsí òní rí kú ọmọ òní rí kú aya ìwọ fúnra lára rẹ gan òní fàìsàn lùgbà. Ọmọ aráyé òní yẹ̀yẹ́ rẹ ayẹyẹ rẹ òní padà di yẹ̀yẹ́ òní bá wọn tẹ́ láyé ń bí. Ìwọ máa kọjá odò káfárá tó dá lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ọdọọdún ló máa bẹ ọdọọdún ló máa dún ọdọọdún la ó máa rí ọyọ̀ ọdọọdún ló máa wà bí ẹwà. Happy birthday to you na and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tán gbéra padà sínú kókó ògì bá fẹ̀rẹ̀ bòjò bá ṣe tán á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.